Ololade Abọ́sẹ̀dé mo ní ọdún rẹ̀ lóde. Mo ní ọdún rẹ̀ lóde. Èmi bá ọdún pẹ́ f'Elédùmarè ò pọ̀ ọdún rẹ̀ lóde. Ololade aya Lawal o. Màmá Ọlámídé màmá Ayọ̀mídé máa dá gọ́jọ́gọ́jọ́. Ọdún rẹ̀ lóde tá ń bá ọdún nú. Ọdún rẹ̀ lóde tá ń bá ọyọ̀ ṣẹ̀ṣẹ̀. Òkú ayọ̀ òkú ọdún. Mo lóòkú ayọ̀ òkú ọdún. Ó sì kú àṣeyẹ. Ololade aya Lawal lẹ́ o. Ọ̀rẹ́ mi arẹwà obìnrin tó ṣọjọ́ ìbí lónìí ni mo wá kí. Abọ́sẹ̀dé ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Àbẹ̀yìn funfun nẹ́nẹ́ bíi sọ́mọ̀ lókè. Onínúure ọlọ́kọ̀ ire Ololade ni ó. Ọlọ́rẹ̀ ò ní rẹ̀yìn láíláí láṣẹ Elédùmarè ọba. Ololade tí gbogbo ọkùnrin kò lọ́nà tó bú ẹkú. Tọ́níbélé yóò jáyà ẹni a sì jálè ẹni. Ololade wá ń dá wọn lóhùn pé òun ò ṣe tẹnikẹ́ni nínú wọn. Ó láyà Lawal lòun yóò máa bá ọ ṣe. Èṣù wá níyà yín láṣẹ Elédùmarè ọba. Ololade ọdún tó mú lónìí ọdún owó, ọdún tó mú lónìí ọdún ọlá, ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún bànújẹ́. Àbá ọ̀yọ́ àbá ọdún pẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ọkọ̀ òkú mọ́ lórí, ọmọ òkú mọ́ lọ́wọ́. Ìwọ náà wá nírìnà sọnù nínú ọdún tuntun. Orógbó Ajeigbe, àtọ̀ ajé òtọ́, òbí ajé òbí kù dànù dandan. Bó ti wù kó pẹ́ láyé tó. Abọ́sẹ̀dé kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Ònírí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ Elédùmarè ọba. Èrè gbogbo wá dilé o. Èrè gbogbo dínú pálọ̀ àwọn bàbá rẹ̀. Modurodoluwa Okemesi yẹn lẹ́kìtì nínú ìyẹ̀wù bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ amùdúdú parí adé. Ọmọ jíwìnjíwìn ìlẹ̀kẹ̀ máa gbọ́ dídùn ẹnu tèmi. Ìwọ lọmọ wá ọmọ ẹkùn. Ìwọ lọmọ kúkúndùkú ṣe wé gẹ̀rúgẹ̀rú nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ololade ìwọ lọmọ aláyé o. Ọmọ ajángó ẹkùn yan fandafanda nínú ilé tìyín. Ọ̀pọ̀ ogun á ti máa rú mọ́ gàlégàlé lọ́dọ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ onímẹ̀sí ajúgbáyẹ̀. Ilé ọmọ ajúwàjúwà lẹ̀kẹ̀. Ololade ìwọ lọmọ olúbàntí abẹjà gbọrọgbọrọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Àjífọjọ́ gbogbo dára bí ègbin ni ọ́. Mo lájífọjọ́ gbogbo dára bí ègbin ló ń Oriki bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ onímẹ̀sí ajímútábà oògùn. Ọmọ agúnyán pupa fàlejò pupa nínú àwo tó ń gọ́rọ́ pupa. Ojú ń tàlejò ojú ń tiyán. Mẹ̀bí nínú ilé bàbá tìrẹ ni. Ololade ìran bàbá tìrẹ larógùn yọ. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ, mẹ́ta kúnlẹ̀ bọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ololade èmi Ajeigbe Akewi ni mò ń kì í ọlọ́nígbẹ̀jẹ̀gbẹ̀jọ. Mo ní kó máa rọ́dúnmọ́dún, kó máa rọ́ṣùmọṣù lágbára dání wáyé. Ìwọ wá ní bùrìbùrì kó bá wọn jòjò ẹ̀ sí nínú ọdún tuntun. Ìran lọ́dún á máa mọdún rẹ̀ lọ́dún o. Oyin mọ tirẹ̀ nínú afárá, ejò mọ tirẹ̀ nínú àpà, èkùkù mọ tirẹ̀ lárèrè. Ololade aya Lawal wọ́n mọ tirẹ̀ síbàlẹ̀ ọkàn láàrin ọ̀pọ̀ ènìyàn. Mo bá ọ̀yọ́ mo bá ọ dúpẹ́ f'Elédùmarè ọba. Òun mo ṣe wá kọrin fún ọ wípé happy birthday to you Ololade, happy birthday to you aya Lawal, happy birthday, happy birthday, happy birthday to you. Mo tún sọ pé for you are a jolly good fellow. For you are a jolly good fellow. For you are a jolly good fellow.